ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá. Àwọn ìròyìn tá a mọ̀ ṣe lámẹ̀ẹ́tọ́ ẹ̀ ní ìwọ̀nba nínú àwọn ìròyìn tí ó jáde láàmú mú wá ní ìkànnì Jùgbà Master. Ó lè jẹ́ yọkan tàbí méjì nínú àwọn ìròyìn tí a mọ̀ mú wá. Ṣé ẹ mọ̀ wípé ìwà ìkọlù tó ń ṣẹlẹ̀ ní South Africa, iléeṣẹ́ aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti palẹ̀mọ́ kúò, iléeṣẹ́ wọ́n ti palẹ̀mọ́ kúò lórílẹ̀-èdè Nàìjíríà bí ìfẹ̀hónú hàn yẹn bó ṣe ń pọ̀ sí. Kí ni a rí sí kíkúrò lórílẹ̀-èdè Nàìjíríà táwọn iléeṣẹ́ wọn kúrò, àti wípé bá a bá wò ó dáadáa, a rí pé àwọn South Africa yìí wọn ò ṣe tán láti jáwọ́ kúrò nínú ìkọlù tá à ń sọ yìí. Báwa dẹ̀ ṣe rò ó, ọmọ Nàìjíríà tó lọ sí South Africa, gbogbo wọn kọ́ ló jẹ́ wípé wọ́n kàn ṣàdédé lọ, bí ò bá jẹ́ pé nígbà tí ará ayé ò bá ṣe dáadáa náà ni àfimọ́ràn ti ará ọ̀run. Àbí bẹ́ẹ̀ kọ́, ará ayé tí ò ṣe dáadáa la fi rántí ará ọ̀run. Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó orílẹ̀-èdè Nàìjíríà dé lónìí, kò sí bó ṣe lè rọrùn tó nílẹ̀ South Africa táwọn ọmọ wa sọ pé ibẹ̀ làwọn fẹ́ sọdílé, torí pé mélòó nu ọmọ South Africa ló wá sọ orílẹ̀-èdè Nàìjíríà dílé látìgbà tí àwọn aṣíwájú wọn ti ń ṣe dáadáa. Kí ló fa àìlèṣedé dáadáa tí wá ń bí? Ṣé kìí ṣe ìmọ̀tara ẹni nìkan? Ṣé kìí ṣe gbogbo ọ̀rọ̀ tó yẹ kó jẹ́ ti gbogbo orílẹ̀-èdè pátá? Ṣé ìṣe gbogbo ẹ̀ náà ni àwọn tó ń ṣe ojú wa ń bì báyìí ni wọ́n ti rò wípé tọ́ àǹfààní lélẹ̀ fáwọn o láti dàyàdé? Gbogbo ìyà tó ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun, kò sẹ́ni tá a lè bú tó kọjá ìjọba. Àwọn ìjọba yìí náà la dẹ̀ wá ń bẹ̀ lásìkò yìí, eléyìí tó gẹ̀, ìyà yìí tó gẹ̀. Ta ló fẹ́ gbé orílẹ̀-èdè tí kò sí ètò ààbò? Wọ́n sá kúrò fún àìsí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dẹ̀ tún ṣe kíni, wọ́n lọ sílẹ̀ South Africa, wọ́n tún wá pàdé ikú lọ́nà. Ṣé ká wá sọ wípé àwọn ìjọba wa tí ò ṣe dáadáa, àbí ká sọ pé àwọn kọ́? Ẹ̀yin lẹ sọ ọ̀pọ̀lọpọ̀ di ẹni tó ń lọ kú sílé ìjọsìn nítorí pé ntọ́lọ̀ ń fẹ́ fún wa ó ti fún wa, ṣùgbọ́n nítorí pé àwọn tó kó lé lọ́wọ́ wọn ò fáwọn tó tọ́ sí, la fi rò wípé gbogbo nǹkan pátápátá ọ̀dọ̀ Ọlọ́run là á dìlé lórí. Ọlọ́run mọ ohun tó ń ṣe, Ọlọ́run ò gọ̀. Irú àwọn aṣíwájú wo la ní? Ṣé àwọn aṣíwájú tí wọ́n ń pín kárí ni, àbí àwọn tó sọ ọ̀rọ̀ orílẹ̀-èdè àti ti ìpínlẹ̀ pẹ̀lú ìbílẹ̀ di ti ìran wọn nìkan? Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń kó wọn nílẹ̀ South Africa, kò yẹ ká ṣe máa gbọ́ pé iye kan la kó, ó kù iye kan, torí pé kì í ṣàná ni wọ́n ti fi kú wá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri nílẹ̀ South Africa. By now, bí ò bá tí ì dáwọ́ kù àbí ká dínwó ẹ̀ pátápátá, kò yẹ ká rọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà kankan tó sì máa wà nílẹ̀ South Africa. Wọ́n ní allegedly ìjọba sọ wípé wọ́n sì máa gbowó gbà má bínú lọ́wọ́ ìjọba South Africa. Bẹ́ẹ̀ bá pe ìjọba South Africa lẹ́jọ́ jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá bá wọn ṣẹjọ́ jù bẹ́ẹ̀ lọ, owó gbà má bínú yẹn tí wọ́n bá san, ta lẹ fẹ́ fún? Àpò ta ni yóò wọ̀? Torí ìròyìn sọ pé ìjọba àpapọ̀ yóò béèrè owó gbà má bínú lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè South Africa fáwọn nǹkan ìní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi sílẹ̀ síbẹ̀ láti ra padà fún wọn bí ni, láti pín fún wọn ni. Etí la fi gbọ́ owó Abacha tí wọ́n ń dá padà
a fi ojú tàbí ìwé mọ báwo ni wọ́n ṣe ń ná. Inú ìjọba kìíní kan yẹ kó wà tó yẹ kó máa jẹ́ accountability. Ṣùgbọ́n ẹni tó bá béèrè irú ẹ̀ lọ́wọ́ ìjọba, àwọn tó fẹ́ gbẹ́nulé láyé Buhari, àwọn tí ò ní jẹ́ wọ́n sọ wọ́n mọ bí owó wọlé sí. Àkáǹtì Nàìjíríà ṣó ṣì wà ńbẹ̀. Allegedly bá a ṣe gbọ́, tó bá jẹ́ wípé owó Abacha ni tí wọ́n ń dá padà, wọ́n ní kò yẹ ká tún sọ pé à ń yáwó ṣe nǹkan kan lórílẹ̀‐èdè yìí mọ́. Ọlọ́run rí gbogbo ẹ̀yin tẹ́ wà ní àkóso ìjọba o. Gbogbo yín sọ pé ẹ̀ ń lọ ṣojú wa ni. Ṣé bẹ́ẹ̀ tí ń ṣojú wa bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe? Ọlọ́run Olódùmarè nìkan lọ́ba tí dájọ́ àfẹ́yín pẹ́ran. Kọ́ba òkè kó san yín lẹ́san bó bá ti wù ú. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹ gbọ́ pé ọba Benin ọtọ́lẹ̀ lá o. Ó ṣépè fáwọn ajínigbé, àwọn adigunjalè àtàwọn ọ̀daràn míì. A kú weekend. Bọ́ba Benin bá ṣe bẹ́ẹ̀, ọba mélòó ló lè dúró gbagbá lẹ̀ Yorùbá tó lè bọ́ ọ̀tá, tó lè fi àwọn oníṣẹ́ ibi ré? Kò sí o. Kò sí. Ìdí nìyẹn tí ọba ìlú kan nípínlẹ̀ Ọ̀ṣun tó máa ń bú àwọn oníṣẹ̀ṣe. Mi ì fẹ́ máa dáko ẹ̀ mọ́, kásà mọ́ wò. Ìwà oníkálukú bó bá ṣe rí ni ó ṣe gbẹ̀san ẹ̀. Ìwà ẹlòmíì ó wo mọ́lẹ̀ ni. Ìdí tó ṣe ń jẹ lọ bó ṣe ń bú àwọn oníṣẹ̀ṣe, bá a bá wò dáadáa, ó ní àwọn ààrẹ díẹ̀. Níbo mo tó gbà lọ yìí? Àwa tá a fagbára baba ńlá wálẹ̀, tá a lò ó níjọ́ tọ́ba yìí ti ń bú àwọn oníṣẹ̀ṣe. Ṣé kò sí oníṣẹ̀ṣe nílùú Ìwó ni? Tó dákọ̀ wò ó. Nígbà tí a bá ń bọ́mọ wí, tọ́mọ ò rí pàṣán ẹ̀rù, ìta ní kọ́mọ ọmọ ṣe mọ́ yóò mọ padà ṣe lọ ni. Kò sọ́ba kankan tó láyà láti bọ́ta, tó láyà láti sọ̀rọ̀. Ẹni tó dẹ̀ lè sọ̀rọ̀ ń sọ̀rọ̀ nítorí pé àwọn oníṣẹ̀ṣe náà ò ṣe bí bàbá wọn ti ń ṣe. Bọ́ba kan bá lè wò sùnsùnsùn tó kó òkú àwọn àti àwọn òòṣà àwọn àbáláyé, àwọn baba ńlá ẹ̀ kúrò láàfin ẹ̀, tó sì mú jẹ, gbogbo tó bá sọ àsọgbé ni. Wò pé bo ni mo lọ? Ibi tí mo lọ náà nìyẹn. Ẹ má bínú, ó lè má dọ́gba, ṣùgbọ́n ẹ rò dáadáa. Láwọn ibì kan, yàtọ̀ fún pé nǹkan tí ò tọ́ nílẹ̀ Yorùbá ó ń fojú wa gbolẹ̀, láwọn ibì kan tó ń sọ̀rọ̀ lọ, yàtọ̀ fún pé ọba tá à ń sọ yìí wọ́n ń ṣe bí alákatakítí, wọ́n ń kó ọ̀tá Yorùbá mọ́ra. A sì gbàdúrà kan fojú winá. Tí wọ́n bá fojú winá, wọ́n mọ ẹni tí wọ́n ń pè ní àwọn ìran tí wọ́n kó rọra yìí. Wọ́n ń fi ẹ̀sìn fẹ́ dá wàhálà lẹ̀. Tí wọ́n bá rí wàhálà ẹ̀sìn, wọ́n mọ̀ pé àwọn ènìyàn ni ó kọ́kọ́ gbẹ̀mí àwọn. Ṣùgbọ́n back to àwọn oníṣẹ̀ṣe, tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ẹ ṣe bí bàbá yín ti ń ṣe. Ẹ má gba ọ̀gbẹ̀rì láyè láti rẹ́rìn yín. Èmi fúnra mi ó béèrè, gbogbo alágbára ilẹ̀ Yorùbá ń bolẹ̀ wà. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ kan, ó ní ẹ̀yin alágbára, ó ní ẹ dìde ẹ jẹ́ ká jọ ṣe. Nígbà tí ọba kan bá wà lórí ìtẹ́ ilẹ̀ Yorùbá,
tó ń sọ pé kò sí agbára Yorùbá tó dẹ̀ ń sọ ní gbogbo ìgbà tó dẹ̀ mú un jẹ, bóò ni ò ṣe ní tẹ̀síwájú láti máa sọ. èèyàn ní kí lẹ máa ṣe, Yorùbá ní ẹni tó bá ní kí láà ṣe là á ṣe hàn, ẹ rí nǹkan kan ṣe hàn. àwa jókòó bì kan à ń fẹnu tẹ́ńbẹ́lú ẹni tó jẹ́ akíkanjú wa lẹ́yìn tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe fún ọba tó ń fẹnu sáta yín, òun àti mufti ẹ̀ nígi imú yín. kò sí ta ní kẹ́ ẹ ṣe fún náà kọjá pé kẹ́ ẹ fi ara yín hàn, kẹ́ ẹ prove ara yín right pé nǹkan àwọn baba ńlá wa sì wà o, irú àwọn ọmọ tán jí gbé yìí. lóòótọ́ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní agbára yìí lọ́wọ́, ṣùgbọ́n nítorí ẹ̀sìn ó ti gbàbọ̀dè, ó ti torí ẹ̀sìn gbàbọ̀dè fún ìran Yorùbá. ìwọ ìlọ́wà á jáde pé Sunday Igboho ò ní nǹkan kan, kí ló ní? ojú tì ọ́ o tí ẹ̀ka bá ń fẹnu tẹ́ńbẹ́lú tó ń mu jẹ, tó wá ń jáde tó ń sọ̀rọ̀, ọ́ padà ni o, kó máa padà sí ọ lẹ́nu. akíbẹ̀ ṣe ń wò wá, àwa àti àwọn agbésùnmọ̀mí ṣé nǹkan kan náà ni wá? a kì í ṣe nǹkan kan náà o. ẹ̀yin ìjọba wa, ìyà tó ń jẹ àwọn ọmọ wa nílẹ̀ South Africa, gbogbo wọn kọ́ ló fẹ́ kúrò nílẹ̀ yìí, ṣùgbọ́n gbà tí àtijẹ àtimúnira lọ́pọ̀lọpọ̀ rókè òkun o. wàhálà tẹ́ ń ṣe lókè òkun tí wọ́n bá ṣe ńlẹ̀ bàbá wọn, ilẹ̀ bàbá wọn ò ti dáa jù báyìí lọ. ṣùgbọ́n àìsí ètò ààbò kò jẹ́ni tó fẹ́ wálé ó wálé. ẹ ṣètò ààbò bó ṣe tó àti bó ṣe yẹ. ìfiniṣòṣèlú yìí tó gẹ́, ìjẹgàba àwọn northerners lórí àwọn ẹ̀yà yòókù, ẹ jẹ́ kí wọ́n ó sinmi. ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ dupò ààrẹ, ǹjẹ́ ẹ tiẹ̀ lọ́nà àbáyọ kankan fọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí kì í ṣe pé kẹ́yìn náà ò débẹ̀ tán, kẹ́ ẹ sọjú sókè, kẹ́ ẹ kó gbogbo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ ẹ sọ di tiyín nìkan. Ọlọ́run nìkan ló lè kó wa yọ lọ́wọ́ yín o. ṣùgbọ́n ẹ máa retí ìdájọ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bi kó bàjẹ́. ẹ máa retí oore Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bi kó dùn kó dáa. àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o. ṣùgbọ́n ẹni tó gbàbọ̀dé tí orílẹ̀-èdè Nàìjíríà, ẹlẹ́dàá tiẹ̀ náà gbàbọ̀dé tọmọtọmọ o. jùgbà máa ṣàlẹ̀ ń gbọ́ o, ìbẹ̀rẹ̀ tí ń wò wá, ṣé wọn àgbọ̀lá lórúkọ tèmi.